ṣe bọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti wọ káalẹ̀ sùn lọ́dún 2025 tá a wà yìí. Ẹni ọdún bá bá láyé ó yẹ kó sọpẹ́, kó kí Ọlọ́run pé ojú òun tún rọ́dún lókè èèpẹ̀ tóun ò tí ì wà lábẹ́ èèpẹ̀. Ó lágbára o. Gbogbo yín náà lẹ mọ òṣèré orí ìtàgé ilẹ̀ wa ìyún Ọláníyì Àfọ̀njá tí gbogbo wa mọ̀ sí Sányẹ̀rì. A bá a dúpẹ́, a bá a yọ̀, ó kú ewu ọdún, ó kú àlàjá ọdún pé òun ò tí ì wà ní abẹ́ èèpẹ̀ tó sì tún wà lókè èèpẹ̀. Torí ọdún mìíràn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn á tiẹ̀ ti máa rò pé bóyá RIP, bóyá ẹni tí wọ́n bá kú nìkan ni wọ́n máa ń rò ó fún. Rárá o, kò rí bẹ́ẹ̀ o. A tún máa ń rò ó fún ẹni tó bá ń sọjọ́ ìbí, tó jẹ́ wí pé ọjọ́ ìbí rẹ̀ ó tún bá lókè èèpẹ̀. Wọ́n á máa sọ wí pé rejoice in peace, kéèyàn kó máa yọ̀ nínú owó, kó máa yọ̀ nínú ọlá, kó máa yọ̀ nínú àìkú baálẹ̀ ọrọ̀, kó máa yọ̀ nínú àlàáfíà. Torí náà la fi wá ń sọ wí pé kí Sányẹ̀rì náà máa yọ̀ nínú owó, kó máa yọ̀ nínú ọlá, kó máa yọ̀ nínú àìkú baálẹ̀ ọrọ̀. Ẹ wo àwọn òṣèré orí ìtàgé ńlá jàǹkànjàǹkàn. Ẹ̀yin náà lọ sí comment kẹ́ happy birthday.